lórúkọ ọlọ́run ọba mi ọlọ́lá tí ń fọlá ṣọlá fún ni àbíkẹ́ olóhùn àdùn àfijọ́ àkéwì tí ó tọrọ èrìkè lọ́wọ́ ẹnikẹ́ni wọ́n gbóhùn tí mo mọ̀ ọ́n ṣe dé. mo tuntun gbéra tán ó dọ̀dọ̀ àjọkẹ́ olúwa tún mi ṣe ọmọ ọdẹ́bí yìí mẹ́bó onísànjọ́ bí lò ó ní ọdún orógbó àgbo ọdún àwùsá àtọ́ kó o dàgbà bí àwọn àgbà kan nílẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Mama Gold ló ní kí n mọ̀ kí ọ pé òkú ọjọ́ bí o ní ọdọọdún ní ìsápòrúwé kọ́ dàgbà kọ́ dògbò lọ́lá Elédùmarè. ilẹ̀ ọmọ Lísàbí ọmọ agbóǹgbò àkàlà ó dẹlẹ́ kíní mo ní kẹfòrò ní ọ̀mí nílé bàbá tó bí yín lọ́mọ ẹni kí n gúnyán lẹ́fẹ́ kí n roka kan mi ìjọ mo gúnyán lẹ́bẹ́ mo roka kan mi ìjọ kàkà kẹfòrò lè ní ọ̀mí pẹlẹbẹ gilẹ̀gbẹ́lé lọ́wọ́ ó tún wá dẹlẹ́ kejì ẹni kí n gúnyán lẹ́fẹ́ kí n roka kan mi ìjọ mo gúnyán lẹ́fẹ́ mo wá roka kan mi ìjọ kàkà kẹ́ tún wá fòrò lè ní ọ̀mí pẹlẹbẹ gilẹ̀ tún gbélé mi lọ́wọ́ ó wá dẹlẹ́ kẹta ẹ̀wẹ̀ ẹni kí n gúnyán lẹ́fẹ́ kí n tún roka kan mi ìjọ mo gúnyán lẹ́fẹ́ mo roka kan mi ìjọ kàkà kẹ́ fòrò lè ní ọ̀mí pẹlẹbẹ gilẹ̀ tún gbélé mi lọ́wọ́ àṣé wọ́mú lọ́rọ̀ òkè o mo ní nàmú sá lóró ń kùn nílẹ̀ bàbá tó bí yín lọ́mọ ọmọ orò ń pàgé orò ń pọ̀pẹ̀ ọmọ orò tí ń pàbùrà ọ̀nà ń kílé bàbá tó bí yín lọ́mọ ẹ̀gbẹ́ ọmọ orò lọ́tà olúgbọ́njọ́ bí ọmọ aṣẹ́ tí mú mi kíkan ọmọ òsílẹ̀kùn palẹ̀kùn dé ọmọ alákẹ́ nìyí ẹ̀yin lọ́mọ agbójó lọ́wọ́ ogun ọmọ ẹni dúdú òsínlé pupa tí ń bẹ́ńlé ò mọ bẹ́ẹ̀ sè. olúwa tún ní iṣẹ́ ara ké májò ọmọ àjọgbẹ̀rú májò gbẹ̀kọ́ nítorí ẹrú ní sinmi ẹ̀kọ́ ìsìnyàn kò sóhun tí wọ́n ṣe mẹ́kà tí wọ́n ò ṣe lẹ́gbàá tiyín wọ́n mú mi sẹ́mísẹ́mí mẹ́kà ẹ̀yin mú mi odò ògùn nílé bàbá tó bí yín lọ́mọ wọ́n gàràfà ní mẹ́kà ẹ̀yin gòkè olúmọ sẹ́rọ̀ mo pa ẹ̀gbá ọmọ òru là á ṣèkà ẹni ṣerú rẹ̀ lọ́sàn-án kọ́ kò ní farare lọ. Zainab wọ́n bí Ọlákẹ́ ogbó lẹ́nu bíi jẹ́jẹ́ Àjọkẹ́ mo ní wọ́n bí oyún gbẹ̀yìn ogbó lóhùn bí ọ̀jẹ̀ ẹ̀gbá méjì kì í jara wọn níyàn bọ́kọ bá ń wí èkejì a sì máa ṣe bá wà. Akórímáfà lórúkọ à ń pekú agbójújú tagbóko lórúkọ à ń pààrùn ikú tó bá kú ọmọ lọ́jọ́ ibi oní